kí ó dábàbà kẹ́ bàbá wa. Àìmọye èèyàn ni ò yẹ kó nílé lórí, ṣùgbọ́n àbá Ajákọ̀ndé ni wọ́n ṣètò low cost housing estate. First of its kind in Nigeria, 30,000 housing units, 30,000. Tẹ́bádé kọ̀rí, àbádé Ajákọ̀ndé. Tábádé Adéjàdé, ilé Ajákọ̀ndé. Tábádé Ajá, ilé Ajákọ̀ndé. Òjòkóró, ilé Ajákọ̀ndé. Káàkiri Èkó, òun náà nílé Ajákọ̀ndé wa. Ṣùgbọ́n bàbá wa tá ń sọ yìí, ibi ẹyọ kan tí wọ́n ní fúnra ara wọn láwà yìí o. Ẹ̀ẹ̀dẹ̀ gbórúkọ Ọlọ́run tóbi. Ilé ibi tí bàbá wa ń gbé kí wọ́n tó ṣe gómìnà láwà yìí. Nígbà tí wọ́n ṣe gómìnà tán ibi tí wọ́n tún gbé náà láwà yìí. Nígbà tí títí dìsín tọ́jọ́ ọkú fi dé bàbá òkú òun ò lè láti bí 50 ọdún. He has come, he came, he saw and he conquered. I recognize DIG Abdulwahid Kazeem. You are recognized, sir. DIG Kazeem, you are recognized. He came, he saw, and he conquered. He was a contented leader, an epitome of humility. Baba Ajákọ̀ndé, Àríkọ̀ṣe dada. So just say, ní ọdún 1983 bàbá wa ṣe ọ̀tọ̀ ní àjàdíbẹ̀lò wọ́n ṣe ọkọ̀ wọ́n ṣe wáàsí kan wọ́n wá lu àyà kan ní alkùrán àyà náà ni àtàmúrú nana sábẹ̀lẹ̀ bẹ̀rù rẹ̀ wọ́tàn sáwọ́nà àǹfúnṣàkùn wàá ń tún tàtìlú nàlẹ́ kìtàbà àfàlà tàbílò àtàmúrú nana sábẹ̀lẹ̀ bẹ̀rù rẹ̀ ẹ̀ ń pa àwọn èèyàn láṣẹ kan máa ṣe dáadáa. Ọ̀tàni àwọn ọ̀nà àǹfúnṣọ̀kùn ẹ̀ ń kọ́ fún ara yín. Wà á ń tún tẹ̀tìlú náà ní kíkà àbáyé. Èyí náà dé ń ka o. Ẹ̀ ń ka tíra ọlọ́run. Áfàlà àtàkìlò. Ṣé ẹ ṣe láàká èèyàn? Bàbá ń sọ ọjọ́ náà. That particular time in Nigeria we had just 19 states. Wọ́n wá ń sọ ọjọ́ náà pé ó wà lè jẹ́ pẹ́ ìwé ìrìnà kan ló ṣe dáadáa ní ẹ̀yìn mọ́kàndínlógún. So túmọ̀ sí pé Bàbá Ajákọ̀ndé was an exemplary leader. Bàbá Ajákọ̀ndé was a visionary leader. Bàbá Ajákọ̀ndé àwòkọ́ṣe tó da sí gbogbo gómìnà tó kù ńgbà tí wọ́n wò ní. Àbí bàbá wa ìmọ̀ ọ̀nà ọ̀rùn ní àti gbogbo àwọn àlejò tí wọ́n wọlé. Olúwa tó ní ẹ̀sán tó pọ̀ lọ́dọ̀ kó wọlá bí gbogbo àwọn bàbá àbá bí wọ́n ṣe fẹ́ tọrọ fún bàbá wa LKJ Alhaji Dr. Abdulateef Kayode Ajákọ̀ndé Ọlọ́run dákun jọ má ṣàbá wa kẹ́ wọn. Kò sẹ́ni tó wáyé tí ò ṣẹ lọ́hùn ọ̀nà yòówù tí gbàgbà wa fi ṣẹ lọ́hùn Ọlọ́run bá ṣàforíjì ẹ̀ṣẹ̀ wọn kọ́lọ́run bá wa kẹ́ wọn kó bá wa kẹ́ wọn iwájú wọn kọjú sí kọ́lọ́run jẹ́ dá. Ẹ̀yìn tán fi sílẹ̀ kọ́lọ́run má bẹ̀yìn náà jẹ́. Màmá wa tí wọ́n wà lé màmá wa ilé náà ni wọ́n fi wọ́n lọ́kàn balẹ̀ ní gbogbo ọjọ́ tí wọ́n ń ṣèjọba nígbà tí wọ́n tún kúrò níjọba. Màmá náà olúwa ṣe wọ́n ní màmá dáadáa ọlọ́run kó jẹ́ kí wọ́n gùn lẹ́mìí kan lálàáfíà ara ọlá nàbí wa muhammad. Gbogbo àwọn ọmọ àlùbáríkà tí ọlọ́run fún bàbá wa Ajákọ̀ndé tó já sí pé ọmọ onídùnmú ọmọ aláyọ̀ ni wọ́n. Tí ó já sí pé ibi tí bàbá wọn ń gbẹ́sẹ̀ sí làwọn náà ń gbẹ́sẹ̀ sí. Tó jẹ́ sí pé ọmọ onítẹríba tí wọ́n kọ́ lára bàbá tó bí wọn òun náà ni wọ́n. Ọlọ́run kí ó dákun jọ bá wa ṣe àdínkù ìdùnnú àti àgbéga fún àwọn ọmọ wọn náà. Last week Friday on my program, I invited Dr. Mustapha Bello and we were talking about our Bàbá Ajákọ̀ndé on my program. Yes, and we made mention that Bàbá Ajákọ̀ndé wọ́n ní biological children àwọn ọmọ tí wọ́n fara tí wọ́n bí ṣùgbọ́n gbogbo ẹni tó bá jọmọ Ajákọ̀ndé àwọn tó bá jọmọ Ajákọ̀ndé kọ́ bẹ̀rẹ̀ sí pè wá. Ọlọ́run kí ó bá wa kẹ́ bàbá wa
Dr. Abdulatif Kayode Jakonde. Gbogbo awon oloselu gbogbo awon asiwaju wa lo ja se pe kite siwaju le baba won gbogbo gba ni won ma ngba mona lo baba wa Jakonde. I read what our father Asiwaju Bola Tinubu wrote about Baba Jakonde, and it was marvelous. I recognize the chief of staff, Mr. Taira Idey. I recognize the chief of staff, Lagos State. Alaykum assalam wa rahmatullahi wa barakatuh. If you don't have anything going in this particular cycle, please leave the place. It's important. I recognize the wife of the deputy governor of Lagos State. I recognize my sister, the first lady of Olowo Ojuwe. I recognize. If you don't have anything doing at this particular gathering, this cycle, please leave. The old podium, if you don't have anything doing. If you belong to members of press, please take your shot from far. You can make a long shot. Sheikh Muhyiddin Adalibelu, come out with it. Ala wa salam. Ala wa salam wa marhaba. Ala wa salam. Aki alhaji wa mikai, alhaji milako. Distinguished and gentlemen, we hereby welcome the arrival of the governor of Lagos State. We welcome the arrival of our governor of Lagos State, Mr. Abajide Oluseola Sanwo-Olu. We welcome you. Please, the governor is coming, please. Ladies and gentlemen, I welcome the deputy governor of Lagos State, Dr. Abdulkadri Obafemi Hamzat. The governor and his deputy, the governor has come along with his deputy, all the body of permanent secretary, you are recognized, the chief of staff, you are recognized. I welcome the governor of Lagos State, his deputy, the head of service, all the body of permanent secretaries, we recognize, all the chairmen of local governments that are present, we recognize. Nibati gomina ti wa lori joko afasiko yi pe mama wa tun wa nule ati awon baba wa Alhaji Dr. Abdulatif Kayode Jakonde to ma bo lori joko Yes.
Mama wa gba won ki awon alfa ati gugu awon baba wa won ki won ko dide Olorun je ki ari mama wa pe ni ko mi gugu ati afara lo ba gugu fun won gugu awon baba wa na gugu bi ti baba de Olorun je ki tuju be lo The program is about to commence right now. We're going to have the opening prayer. Adrai bere. Love and say this. I don't know my dad, you can do your jimony. We want to have a small joke. We want to see jimon. We want to have the opening prayer right now. Okay, please. We want this circle to be free. The members of press. If you are not doing anything at this circle, please leave. Press, please go back. Press, please go back. Stay and arrange yourself. You can take your shot from the side. Make use of a long shot. It's not compulsory. You have a good shot always. No. Please. Not their view. Please. Let's move back. Let's... The program was started. Ladies and gentlemen, the opening prayer right now. Hey, you are grabbing a fresh anything. I'm watching on Google Guru do division. My mom, safe and lie, Olu will be much a grabber for a basement now. Where's your nose mask now? Where's your nose mask? Please, let you.
Ọba tó fi àánú ẹ̀ kó wájọ́ lórí ìjókòó bàbá wa Abdelatif Káyọ̀dé Jákọ̀ndé tí wọ́n jáde láyé ọ̀dọ́n bá ní kẹwọn olúwa bá ní ṣe kó ń sinmi fún wọn gbọ́ tí wọ́n kò tí sí kọ́lọ́ jẹ́ kí wọ́n ya ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kọ́lọ́ mẹ́jọ ó bàjẹ́ gbogbo wa náà tá a wá kójọ àtẹ̀bí àtàrá tá a wá ṣe ẹ̀yìn fún gómìnà alágbádá àkọ́kọ́ nípínlẹ̀ Èkó. Ọlọ́run ṣàánú àwa náà ọlọ́run jẹ́ gbígbẹ́ yẹn nìkankan wá ó dáa ìpínlẹ̀ Èkó kọ́lọ́ mẹ́jọ ó bàjẹ́ àwòkọ́ṣe lọ́lọ́run ṣe bàbá yìí ọlọ́run gbogbo gómìnà ìlú Èkó ọlọ́run bá ní tún gbogbo wọn náà ṣe kó ṣe ní láwòkọ́ṣe rere bákan náà ní muhammad fìpínlẹ̀ Èkó láyà balẹ̀ fìlú nàìjíríà láyà balẹ̀ bàbá tó lọ kọ́lọ́run bá ní fẹ́ wọn ṣe kó sinmi fún wọn gbogbo tí a sọ wípé ní kọ́lọ́run bá ní fàṣẹ sí alifatiya bismillah ar-rahman ar-rahim الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين وسيبي ثانك يو تو تي امام ولو ربي ذا تشيرمان اوف ذا كونسل اوف امام الفاس Chief Imam Seif Ndah Olowore Ibi from Ikorodu. We say big thank you to you, sir. Now I proceed to the next item, that is reading from the glorious Quran. Are you okay? That is not the Quran. We know I need to talk on. Mape Usas Abdul Qadri, that's Marcus. One of the Quran for this one. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. فإذا نفخ في الصور نفخة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة فيومئذ وقعت الواقعة وانشقت السماء فهي يومئذ واهية والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية يومئذ تُ
When the single blast is sounded on the trumpet, and the earth and the mountain they crush together, on that day we all see that what we're expecting has happened. On that day, the sky will clear for sundown on that day and fall into pieces. The angel of Allah on their fingers, and they shall perform a lot of things. On that day, Allah is the one that is talking, and that is what has happened to our Father. And whenever everyone of us are gathering on that day, you shall see the deeds and the work we are doing, how we have done in the earth. Our Father right now is saying his impact in Lagos State, his impact on the reality of human being in Lagos State. We pray Allah make this Quran a sort of someone that will give our Father Al-Jannah Al-Firdaus. May Allah accept you from us as an ibadah. Assalamu alaikum. Warahmatullahi wabarakatuh. Thank you very much, Dr. Shitu. Ladies and gentlemen, I move to the next item, and that is the general reading, recitation of the Quran. And you see, when we gather ourselves here like this, we want to pray for the repose of the soul of our Father, the first civilian governor of Lagos State, Alhaji Dr. Abdulatif Kayode Jakande. So, and this Quran will be led by the Chief Imam of Lagos State, for the Latu Sheikh Suleiman Olontoyin Abu Nala. Immediately in the beginning, we'll start the recitation. Everybody that will have a copy of the Quran with you or a piece of the Quran, please feel us. Audhu billahi minash shaitani rajeem.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من فضلكم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. بسم الله. سبحان الله والحمد لله. The general reading of the Quran started, and then the rationale behind this Quran is for forgiveness from Almighty Allah. May Allah should forgive our Father. Thank you.
Alcoran ti ń délẹ̀ díẹ̀ díẹ̀. Nígbà tí Alcoran ti ń délẹ̀, kútúbà Alcoran náà, ó máa tẹ̀lé gbogbo ilé ìpátá Kọ́lọ́mbà fi ṣèké àti gẹ̀ fún bàbá wa, Alhaji Dr. Abdulrazib Kayode Jákàndé. Kútúbà Alcoran, ó lọ sọ́dọ̀ Chief Imam, the fourth central mosque pe Imam Sadala Abdurrahman. Bismillah. Bismillah ar-Rahman ar-Rahim. Min fadlik. Allahumma irhamni bil-Qur'ani wa ja'alhu li imaman wa nuran wa hudan wa rahmatan. Allahumma dhakkirni minhu man nasitu. وعلمني منه ما جئت ورزقني تلاته وانا الليل وطرف النهار واجعلني هجة يا رب العالمين اللهم اصلح لي ديني وعصمة امري واجعل لي دنياي التي فيها معاشي واجعل لي اخرتي التي فيها معاذي واجعل آية سيادة لي في كل خير وجعل الموت رحمة لي من كل شر اللهم اجعل خير أمري آخره وخير أمل خواتمه وخير أيام يوم ألقاك فيه اللهم إني أسألك عيشة أنية وميتة سوية ومرادا غير محزين ولا فاضي اللهم إني أسألك خير المسهلة وخير الدعاء وخير النجاح وخير العلم وخير العمل وخير الثواب وخير الحياة وخير الممات وثبتني وثبت المواسين وحققني إيماني وارفع درجتي وتقبل صلاتي وكسر نواتيتي وسألك علا من الجنة اللهم إني أسألك مرجبات رحمتك وزاهم غفرتك وسلامة من كل إثم وغنيمة من كل بر والفوز بالجنة ونجاة من النار اللهم حسن آكلك في أمور كلها وأجرنا من خسر الدنيا وعذاب الآخرة اللهم أقسم لنا من خشيتك ما تحل به بيننا وبين معصيتك ومن طاعتك ما تبلغنا بها جنتك ومن اليقين ما تؤمن به علينا مصاحب الدنيا ومتعنا بها أسمائنا
وبصرنا وقوتنا وأيتنا فاجعله وارث منا واجعله أثارنا على ما سلمنا وانصرنا على من أعادنا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا تسلط علينا ما لا يرحمنا ولا تسلط علينا ما لا يرحمنا اللهم لا تدع لنا ذنبا إلا غفرته اللهم إلا فرجته ولا دين إلا قضيته ولا حاجة من وجه الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله على سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه على خير وسلم تسليما كثيرا الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. That is the khutbah for the Quranic presentation by Imam Abdulrahman, Imam Abdulrahman Sadallah. The chief imam of the First Central Mosque in Pen. We thank you very much. And I proceed to the next item, and that is Fida. I will call on Imam Saba from Lagos Central Mosque now to lead us in the Fida. Bismillah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فقلت استغفر ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا أستغفر الله أستغفر الأجاجوي لا إله إلا الله
La ilaha illallah. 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 وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو حي لا يموت بيده الخير وهو على كل شيء قدير من يفعل الله بعذابكم ان شكرتم وامنتم وقال الله شاكرا عليما الحمد لله رب العالمين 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 الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الله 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 لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر فننزل الملائكة والروح فيها بإذن ربه من كل أمر سلاما إلى دامة الحي القيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا الداعية لله الزاكية لله طيبات الصلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين يا جبار قلت بما قبلت شيء نيشي اسمه جولوك بابا المرحوم الحاج عبد اللطيف قال لي لك وندي اللهم بارك له ما شاء الله شاركوا كفوا هداك ما يقول يا مامي وبوطي وانا اوسي اللهم يا خوفا نبي محمد لا اله الا الله اللهم كبابا فوا ولوا كبابا فوا كان كايو دي فوا ولوا كبابا فوا كبابا سبيلنا كبابا فوا صلى الله على النبي الكريم صلى الله عليه وسلم وزي بي ثانك يو سو امام سبا اول وي فروم ليغوس ستيت سنترال ماوس. Yes, we're moving on to the next item. Today that we're having the 8-day Fidel prayer for the repose of the soul of our father,
late Alhaji Dr. Abdulatif Kayode-Jakonde, that happens to be the first civilian governor of Lagos State. Today, we have gathered ourselves here today seeking forgiveness from Almighty Allah for his soul. We're going to have lectures now, one in English and one in Yoruba. And the first lecture, the Yoruba version, will come from Marika Salim Olarabi Agege by the Mudir. And I'm going to call on for the Latin Sheikh Habibullah Adam and Alori. Baba wa ni o ma se wa si fun wa nisin ni ebi abilibi wa won ni iseju me dogun won na nitori pe bi gugu ise na bi o se nlo won ni iseju me dogun ki baba won bi ba soro olohun ba. Ladies and gentlemen, let me quickly recognize the presence of dignitaries that are coming in. I recognize the presence of the executive governor of Ekiti State, Dr. Fire. I recognize our father, former IG, and the former Inspector General of Police, Lagos State, Ahaji Mosley Smith. You are recognized. Aki Baba Wakubo. Former IG, Inspector General of Police, not in Lagos, but for Nigeria. Alhamdulillah, wípé inú tí ọlọ́run fi ránṣẹ́ sí iná ni wípé òun ò dá wá bá ṣe wá sáyè lásán bí kìí bá ṣe láti sin ọlọ́run. À ń sin ọlọ́run, mo kí gbogbo àwọn bàbá, gbogbo àwọn bàbá imam àti àwọn excellency wa, governor of Lagos State, governor of Ekiti State, Deputy Governor of Lagos State, àti gbogbo àwọn tí wọ́n jẹ́ aláṣẹ, wọ́n sì kí àwọn ìyá wa náà tí wọ́n gbẹ̀yìn, tí wọ́n jẹ́ ìyìn dáadáa fún ẹni dáadáa àtàwọn ọmọ náà. Ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tẹ fún mi yìí. Wákàtí ìmọ̀mí ṣe fẹ́ kí n sọ̀rọ̀ náà tí ń rí ọ̀rọ̀ kó sí abẹ́ ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. Àmọ́ gbogbo ẹ̀ bó ti rí lágbára ọlọ́run, ọlọ́run ó kọ̀ lẹ́yìn tí ń fi ìyí ọ̀rọ̀ ni yìí. Bàbá tó lọ yí ọ̀rọ̀ ni wọ́n. Wọ́n sì ti di ọ̀rọ̀ tí gbogbo èèyàn ó máa sọ lẹ́yìn. Àwọn tí wọ́n tún wá lọ́rọ̀ ni wọ́n tún wá ń jókòó yìí. Àwọn tí wọ́n létí àti gbọ́rọ̀ ni wọ́n wá ń jókòó yìí. Báwo láti wá sọ̀rọ̀ ní ẹni ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. Ọlọ́run gbà kí ó kọ́ wa bẹ̀rẹ̀ ṣe. Ọlọ́run dá wa nítorí ká lè sin ẹ̀sìn. Ní tá ń pè ní ẹ̀sìn tí Ìsìláàmù fi yé wa ní ẹ̀sìn. Ọ̀rọ̀ mẹ́ta náà ni. Ẹ̀sìn ó wà lára sísin lọ́hun tààrà lórí ọ̀nà tó là kalẹ̀ ibi bẹ́ẹ̀ ti sìn nìyí. Ẹ̀sìn ó wà lára bá a ti sin ọlọ́run lára ẹni kejì wá. Ẹ̀sìn ni ọlọ́run kó gbogbo ẹ̀ papọ̀ sójú kan náà. Bismillah ar-Rahman ar-Rahim. Ó ní wà kọ́lọ́ rọ̀bùkà aláta àbúdú ilẹ̀ ìyáàhù. وبالوالدين إحسانا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه. أقلوني. ألاني أنتي كريني. ألا تعبدوا إلا إياه. أما سيلومي يا تصوم ستارة. Ònà àlàkalẹ̀ fún wa bá nẹ́bí ṣe là bá ti kírun bá ti ṣe ṣàká bá ti gbọ́lọ́ngbọ́ bá ti lọ sí hajj bá ti gbààwẹ̀.
esinuni ibadani wa bili walidaini ihsana ayati baola ti silohun la elomi ara elomi yen to yato solohun obi akoko olohun si to bile e wa bili walidaini ihsana silohun la tara awon iya re to mu e wa saye iyan ni be ba so olohun ba ni package ni aso bi ni o ba je package Wala tu bazir te buzira innal mubazirina ka ba bi bismo lokonu ni it mo fe fayo ni be latara eni keji awon to suma ni awon to je bi to suma se da da suma wa wa zil qurba wa li atana wa za wal jari li junubi wa sahibi bil jan awon ti mo suma ejo pade nu mo to ni ejo pade bi se ni o te joko tira yin se dada si won esin ni gbogbo eleyi esin ni iran teji mu ni iran keta are gan si lohun lara re isilohun lara re ni anabi ni sallallahu alayhi wa sallam illahi alayka haqqun wa li ghayrika alayka haqqun لربك عليك حقا ولغيرك عليك حقا ولنفسك عليك حقا فاتب الذي حق حقه الله ni wo to fe gba lodo re fun elomi ni wo to fe gba lodo re fun iwo ni ni iwo to ara re ni iwo to fe gba lara re ko fun na wa fun en ko kan ni iwo e bo ti ma ohun la ri lara baba wa Abdulatif Jakande rahimahullah ninu oro ti kaluku n so bo se ri laibu mo oto ni kenyan ma yiyan to ya se ge nkan ti o se oto ni nkan ki nkan ma soro fun re awon ni bolu awon ba se commentary ti le larba beten ani khalli shabaka tatakallam allah ti tale ko mi fun re ko soro je ki net o soro je ki net o soro ti pe ti bolu ki bolu ba wonu net net ni o mi fun re ni o soro pe bolu wonu allah akbar baba wa jakande ile iku ile Nigeria mo yi pe mo sise Allah akbar o mo yi pe won waye Allah akbar o si mo yi o san yi pe won la pa laye ohun won la pa sara tolohun won la pa sara omo eniyan ti de humanity gbogbo an ko school an se gbogbo to ni won la pa ni humanity omo lomo to se ti o ti o ri bi tawe to ne ba jin ti school le ojin won wo school ti to si ile egbe ko bodo rin ti ye kilomita kan bayi lo ise fo mo yen ni won si lohun la re yen ni won wa si lohun lara ara won opolopo awon eyan ni won di na di upo ti won wa yi to di mu to fi ko gbogbo ojo tebi n pa elomi tebi n pa ọmọ elomi ti o riran ri ile naa niyi ibi ti wọn gbe ti wọn fi jẹ gọvanọ ni ibi ti wọn gbe nnu gọvanọ nla ta wa ni gọvanmenti toyota crown kan ni wọn n lo ngba naa ti n jẹun wọn lo ọkọ ìjọba kankan ido ola to fẹ ri wu ẹ nka ṣe ofo ṣe nigeria o.
òfò sì ṣe ìkú subhanallah. Tá àrọ̀ bá ń lọ, táwọn kan bá ń lọ, tá a bá rí àrọ̀ ọrú ẹ̀, wàláì làásì mò fò ni. Kò sí nǹkan ní wọ́n á fẹ́ ṣe. Gbogbo bí lè ti rí, bó ṣe rí yìí náà, béèyàn kọ́ ilé tó ju báyìí lọ, wọ́n kàn gbé jáde inú ẹ̀ ló ń tọkàn sí. Wọ́n á ṣe bí bàbá jáde inú ilé yìí. Kẹ́hà nílé mẹ́wàá kó lọ́gọ́rùn-ún ilé, kò lè sun gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Wọ́n kà kò ní sun yàrá kan tán lẹ́ẹ̀kan náà. Ẹgbẹ́ kan bẹ̀ ni òun. Ó gbé bẹ́ẹ̀dì tó jẹ́ 12x12 síbẹ̀. Ẹgbẹ́ kan ìhà kan báyìí náà ni òun náà. Wọ́n wá gbé jáde gbogbo ẹ̀yìn tí ó rí, gbogbo ẹ̀yìn tí ó jẹ́ òun náà ni. Àmọ́ ìgbẹ̀yìn tó ga ju gbẹ̀yìn lọ. Orin gbogbo wa ta bá gbòòrò, ta bá ń sọ̀rọ̀, bá ń ke nínú Alkùránì ni. Kódà lọ́dà àwọn Kristẹn náà, wọ́n máa ń gbé paradise wa. Wọ́n gbà á gbọ́ gbé paradise wa. Alkùránì fi àìgbé àlùjẹ́nà wa. Ta bá sọ̀rọ̀ àlùjẹ́nà àbí wọ́n ń sọ sí wa létí, nǹkan méjì ni ó padà ni ó sáré lọ sínú làákàyè wa. Àkọ́kọ́ nínú tí ó sáré lọ sínú làákàyè wa náà ni pé béèyàn ò bá kú kò ní dàlùjẹ́nà. So àlùjẹ́nà yẹn méjì ni nǹkan méjì wa lọ àbẹ̀. Inú kó dàlùjẹ́nà fẹ́rinre, inú kó sì jẹ iná fẹ́ni ibi tó ṣe aburú, nǹkan méjì náà ni. Àwa àgbà ìgbé èyí tó hùn kó jẹ́ bẹ́ẹ̀, kò bá jẹ́ fẹ́rinre tó ń dàlùjẹ́nà, kò bá jẹ́ ná fún ẹni tó ṣe aburú, ìgbẹ̀yìn gbogbo tẹnu ni. Kò sí nǹkan kan míì, kò sí nǹkan tó fẹ́ gbẹ̀yìn ẹ̀ mọ́. So inú ìgbádùn àbí kó sì jẹ́yà. Kí wọ́n láǹfààní kéèyàn gbádùn láyé kó wá lọ jìyà lọ́hùn. Ọ̀hún yẹn ó gùn ju ayé tá ń lò lọ. Gbogbo ẹni tó bá lo ọgọ́rùn-ún ọdún, bàbá wa ilé ìsinmi wọn lo 91 àbí 92. Tí a bá jí wọn ní ìsinmi pé ọdún mélòó ẹsẹ̀ lò láyé aká. Wọ́n kàn kọjá lórí bí ìṣẹ́jú kan báyìí. Bó ṣe rí mu ni. Kànáwó yàmọ̀ yàmọ̀ òjò àgbàlá lọ́mùyá yíba kò nínú àṣírí àtà nà ó bọ̀ máa. Láyé ẹni tọ́lọ ń bá sì fún lẹ́ni dúndún jù lọ́mọ èèyàn ló lè lo ọgọ́rùn-ún ọdún tó bá lé owó ọlọ́run ni tó bá dín owó ọlọ́run ni. Àmọ́ ọgọ́rùn-ún ọdún lọ́mọ èèyàn lè lò bí ẹ̀ẹ̀fán tó bá wà lábà. Àti yóò di ẹ̀fọn òrìlú jọ́sẹ̀ méjì lọ. Tó bá ń sì dáyé ẹ̀pọ̀ agbé ọ̀sẹ̀ kan ẹ̀pàwọ̀ ẹ̀pàwọ̀ yóò. Erin 70 years ni. Wọ́n pàwọ̀ wọn ẹ̀pàwọ̀ yóò kù fún ẹ̀. Ọmọ èèyàn ọgọ́rùn-ún ọdún ni. Tó bá dọ ọgọ́rùn-ún ọdún yẹn gan-an, wọ́n háyọ́ tàbí yìí tì. Wọ́n bọ́ sókè sọ̀yìn náà. Sọ ọ bíbà tí ò lóun kankan ni. À ń sọ máa kọ́ ní kàfá o. Ìgbẹ́ kò ní padà wúlò lọ́gọ́rùn-ún ọdún yẹn. Wọ́n tàrà ti wù wọ́n sọ wíṣu wọ́n sápá ọmọ àìsá zàdá bá wọn dá sẹ́ni kà ó bẹ́ẹ̀. Ìtì mo fẹ́ lò nígbẹ̀ yẹn ẹ̀hún ni ẹ. Pé ọgọ́rùn-ún ọdún ni pàápín. Ọgọ́rùn-ún ọdún tó jẹ́ pàápín yìí. Ẹni tó bá lo ọgọ́rùn-ún ọdún, àwọn ọmọ rẹ̀ wọ́n máa ṣàdúrà fún náà ní bí ọlọ́run máa jẹ́ káwọn ọmọ gbẹ̀yìn kú fún káwọn tó wà lẹ́yìn má ṣáájú ẹ̀rù tí ó tún máa bá gbogbo wọn ni. Àwọn tí ó ṣẹ̀yìn fún kọ́ má ṣáájú. So kí wàá ní kí ló lè ṣe kò lè jẹun bó ṣe jẹun mọ́ tẹ́tẹ́lẹ̀. Kò ní lè rìn bó ṣe rìn mọ́ tẹ́tẹ́lẹ̀. Kò ní lè bẹ́ sókè bó ṣe ń bẹ́ sókè mọ́ tẹ́tẹ́lẹ̀. Ọgọ́rùn-ún ọdún ni. Ọgọ́rùn-ún ọdún ta bá jí ẹni tó lo ọgọ́rùn-ún ọdún tó wá dàbí ìgbà tó lo wákàtí kan láyé àbí tó dín ní wákàtí kan. Ọ̀hún tí gbogbo kálukú ń kó sí àwọn bàbá tó gbé ẹnì kọ̀ọ̀kan wá tabáka bàbá 50 fẹ́ẹ̀nì kọ̀ọ̀kan. Ṣáárí wọn fẹ́ padà á mọ̀ni. Lámàrà àìtúmọ̀ orí dání lè nẹ́ẹ̀sì. Ìsàlẹ̀mí nàlẹ́ àwọn àdínà. Gbogbo àwọn tó lọ lákọ̀ọ́kọ́. Nílẹ̀ lè kú ní ìlànà àbáṣọ́ yìí.
I come to one year, Ojo alalawa, bi ba ti yen sun na ni, Olorun sawo,
ohun tó wó jọ ohun náà ń kọ́lé lójú ẹ tó bá jí báyìí dé kò ní rí ilé kankan kò ní rí owó kankan kò ní rí kankan àlá lọ́lọ́lá lásán bá a ti wà láyé béèyàn ń kó ọrọ̀ ètò mo fẹ́ dáwó mo fẹ́ dúpọ̀ bá wá ṣáàtù bó dáa ọlọ́run ò kọ́lé pé kéèyàn wá dáadáa kò kọ̀ kéèyàn wá dídá àmọ́ máa wà lọ́nà bàjẹ́. Mẹ̀nìfọ́ sábà lẹ́gùn sàwọn ọ̀rọ̀ bí i hà. Tó bá ṣe accountability ara ẹ̀ tó bá ṣe irú ẹni bẹ́ẹ̀ ni ó là bàbá Ajá Kande yìí ṣe accountability ara wọn pé ọlọ́run fi mí sípò ó fún mi láǹfààní kí n jẹ gómìnà Lagos State kí ni mo rí ṣe ọ̀gá ẹ̀ bàbá náà rí ìtọ̀tà. Wọ́n kọ́ irú nọ́ọ̀sì máa ń tara kálíjà wá bá. Wọ́n kọ́ irú nọ́ọ̀sì máa ń tara kálíjà wá bá. Wọ́n kọ́ irú nọ́ọ̀sì máa ń tara kálíjà wá bá. Èèyàn bá kú táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí béèrè ṣàṣà àlẹ́ àǹfọ̀dọ́ ìlìhì nọ́ọ̀sì. Táyà bá ń bílẹ̀ rẹ̀ dé kí lórí ayé gbéṣe. Wọ́n kọ́ irú nọ́ọ̀sì máa ń tara kálíjà wá bá. Kì í ṣe pé ọyọ́ ọmọ mélòó ló bí, iye ilé mélòó ló ní, iye mọ́tò mélòó ló ń gùn. Iye kìí báyìí mélòó ló ní. Fẹ́yìmù nọ́ọ̀sì èèyàn rẹ̀ máa ń tára kálíjà wá bá nípa bí pé kí ló gbá yẹ wá ṣe. Tí wẹ̀ ni bẹ́ẹ̀ wá rí nǹkan sọ bí bàbá wa Jákàndé bí wọ́n ṣe rí bí wọ́n ṣe ní àpẹẹrẹ láyé tí wọ́n lè rí nǹkan sọ. Wọ́n mẹ́rin gọ̀fẹ́là ni a bá síra. Mọ̀kí a ṣe wá lọ́wọ́ síwájú. The leader, bàbá ń kí yóò. Ìṣẹ́yìn mẹ́rin lógún lẹ́fún mi ṣe ti stọ́ọ̀pù ẹ̀ díẹ̀ bí n ṣe dúró. Ẹ̀yìn àkọ́mọ́ lọ́rọ̀ wọ́n máa ń gbẹ̀bọ̀ láàrin ní ààfẹ́ sílà. Béèyàn bá ṣe ṣírò ààrẹ. Rọ̀bí hà. Yóò jèrè. Wọ́n máa ń gbẹ̀bọ̀ láàrin ní hà. Béèyàn bá gbàgbé tó fọnú fọ́ra ń pa ipò ìgbàyé tó kàn án ṣe ayé lọ ra o. Fàṣírà. Onípa àwọn tó bá dọ̀wọ́ lóṣooṣù. Wọ́n máa ń na bọ́ọ̀lù ayélujára àwọn akébì. Béèyàn bá ro èyí wò. Nàìjà. Ìwọ ẹni bẹ́ẹ̀ ni ó là. Wọ́n máa ń na bọ́ọ̀lù àwọn akébì. Ó bá lọ. القرآن يفلي أحذر الذين لو تركوا من خلفهم ذرية ضعافا خافوا عليهم فليتق الله. أن تجد القرآن بابا تلو أما توم بابا تجو نيكين. الله أكبر. تبا كايا. أو سنيكين. تبا كايا نيبي كان يمن يسولو جوري كي. بابا تاوانجي. أو سنيكين. تبا كايا نيبي تبا كايا نيبي تو فمالي. Wọ́n á sì ń gbígbà sọ́mọ lágbájá ni ó kú tó ní àgbàgbà. Wọ́n máa ń nẹ́gbọ́ rẹ̀ yílẹ̀ làwọn kìbì nẹ́jà. Bẹ́ẹ̀ni ìwé ìwé ìdọ́kan wọ́n máa dá gbogbo nǹkan ìyílẹ̀ nẹ́jà irú ẹni bẹ́ẹ̀ ni ó là. Wọ́n máa ń àpọ́ àhàwá ààrùn. Bẹ́ẹ̀ bá ti ní sàmú ẹ̀ lọ́la yóò sọ nù. Wọ́n máa ń àlímà àmìlà. Bẹ́ẹ̀yàn bá mọ ìgbé tó dáa lójú ìgbé wọ́n máa ń káàbà sẹ́límà. Béèyàn bá bẹ̀ wọ ọlọ́run sẹ́límà yóò là yóò bọ́ pábọ́sẹ̀ kúrò níbi ìyà. Wọ́n máa ń yẹ ìtàbárà àbùsọ́ra. Béèyàn bá lu òye yóò rìnà. Wọ́n máa dábí ìrìn bí máa ń bọ̀gọ́. Nílẹ̀ ìkùrú ní ìwà ń kọ́gọ́. Wọ́n ṣàmì àfájà àtàlùkọ̀ọ̀dọ́. Wàhásí ní àtọ́kùdáyé. Wọ́n dàbí jí ṣubúlẹ̀ lóhùn dá. Wọ́n dá kí n rí wọn ṣàrọ̀ dá. Wọ́n á ná máa ṣe wọ́n àti dáadáa. Fi kàwọn rí láhàtì. Wọ́n á rí ìfọlùkọ́ yìí. Àlàhù bẹ́tà bìlá. Wọ́n bẹ́sì lẹ́kọ̀ọ́ fún ìlúkúlá. Wọ́n mọ orí ìdá ṣàfùrẹ́ lóla. Wọ́n láhì kí lè mọ dábà. Bẹ́tù yúrọ mẹ́nu dá. Ọ̀dọ́ máa hó ọ̀ṣọ́ dá. Bọ́ọ̀dà lè fàdọ̀ ọ̀dọ̀ ìwà ṣá. Ìlú sọlá sí ọ́sì ròyìn. Ìfà ń tàbí ní ibi náà ń lọ lọ. Mo yí sáà tó ń lọ. Ẹ jẹ́ ìwò yí sáà láti ìwà Ajá Kande yìí. Lálùkò òhun ní ìwà ọ̀dọ̀. Àtàwọn tó ti lọ bẹ́ẹ̀ kúrú ni nínú àwọn jẹnẹrẹ́ṣẹ̀ tó ti lọ. Wọ́n kọ́dọ̀ tó sì dé káà láti lọ. Wọ́n ṣàmàfà àjà ìtàlọ́kọ̀d
gbadara di. Wàhálì àǹtọ́kọ̀dá ẹ̀. Wà á ṣọ́ra láti gbàtẹ̀jẹ́. Kẹ́mi ìrẹ́ máa ń gbàtẹ̀jẹ́. Bẹ̀tún.